Hey, welcome back to our channel, and this is Get Drumming with Ayiki. This is a series, Proverbs series. You know, if you have been playing talking drumming and looking for where to get your proverbs right, this is the place. We're not just going to play it. Yeah. We'll play it and tell you the meaning. Bẹ́ẹ̀ni, torí kò ṣe pé èmi tẹ̀lé má ní sùúrù àti tù. Ṣùgbọ́n ṣe rí ọ̀gá mi bẹ̀m̀bẹ̀ yẹ kẹ̀tí bẹ̀lẹ́gbẹ̀ẹ́ mi rẹ̀. Mélòó lára tèmi? Mélòó lára tèmi? Ìyẹ̀tà ara wa náà fi ṣe ni, ara náà fi ń ṣọ̀gá. Ọ̀dà ibi tá a bá dé, òun náà ṣàánú sọ̀rọ̀ mi ti kí ló wí òní? Mo ti gbàgbé o. Ẹ̀dá kò láròpin, o ti ṣe mọ̀ pé nìkan ò lè rí ṣe mọ́. Ẹ̀dá kò láròpin. Bẹ́ẹ̀ ni, ẹ̀dá ò láròpin. Bóòlù wọ́n ṣe mọ̀ pé nìkan ò lè rí ṣe. Ìyẹn ni pé kò sí lọ́wọ́ ẹnikẹ́ni, kò sí lọ́wọ́ èèyàn. Owó ìṣàòkè ló wà. Ọwọ́ Adẹ́dàá nìkan ló wà. Ní tó èèyàn sọ fún wa. Lábẹ́ bó ṣe wù kó rí kò sí ọwọ́ èèyàn. Lọ́wọ́ èèyàn bó o ṣe á mọ̀ pé o ti forí ẹ̀rùn mú. Lọ́wọ́ kan torí pé kò ní bàtà àbí torí pàṣẹ ẹ ti ya ó ti wá gbé ẹ lè òsì tí ó bọ̀. Ọ̀nà tí MK Abiola ni. Kódà olùgbé tàdán o. Tó náà sọ pé ń fi street light ló fi ń kàwé. Ibi oríkì ẹ̀ gbá wà gan dé níbi àti ìlọjìnà níbi ibi tó rí gbé wa dé àmọ́ pẹ̀lú bí a ti bẹ̀rẹ̀. Níbi àti bẹ̀rẹ̀ tá a bá rò pọ̀ kò jọra wọn. Tó ẹ̀dá ò láròpin mọ́ rẹ̀ nǹkan kan. Okay, if you have not subscribed to our channel, please quickly do so and share our videos. Yes, it's very important. We just want you to get updated and learn about African proverbs and its meaning. Bá a ṣe ń lù, bá a ṣe ń sọ. Kò jù bẹ́ẹ̀ lọ, òun náà rèé. Orúkọ tèmi ò tí ì yí padà. I am Ayiki and I choose drumming. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ̀m̀bẹ̀ yẹ́kẹ́.